ògo tá ń sọ lọ́wọ́lọ́wọ́ ńlẹ́ o. Lọ́kàn ara rẹ báyìí o ti rò pé gbogbo èèyàn ló gbà tiẹ̀, ìwọ ti rò pé gbogbo èèyàn ló fẹ́ràn ẹ̀. Bó o ṣe ń lù lọ́tùn tí ń dún, ò ń lù lósì ó ń dún, kó o tó lù tíwájú ó ti dún, tẹ̀yìn gan tó ń dún pẹ̀lú fún ọ. O ti rí jáde báyìí, gbogbo ohun tó ń béèrè fún ni ń wọlé tọ̀ wá. Bó o ṣe ń gbàdúrà àdúrà rẹ̀ gbà, kódà ohun tó ò tún gbàdúrà fún Elédùà ṣe fún ọ. Ire lọ́tùn, ire lósì, tọ̀tún tòsì báyìí lẹyẹlé fi kórè wọ̀lú, Elédùmarè fi ṣe fún ọ. O ti wá wò wípé àti gbogbo ẹbí àtàrà ló fẹ́ràn rẹ̀. Àánú ẹ ṣe mí. Wọ́n sun àsunpìyè, wọ́n jókòó tẹ́tẹ́rẹ́. Wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ o, wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ o, wọ́n sun àsunpìyè o. Ẹlẹ́dàá rẹ̀ ò ní padà lẹ́yìn ẹ̀. Àwọ̀ fẹ́lẹ́ bonú ni ò jẹ́ àríkún àṣebí o. Ẹni tó súnmọ́ ọ bí ìsun ọrùn, inú rẹ̀ lè mọ́ dùn sí ọ. Tàǹsó ni. Ire o.